ẹ̀yin ará ìpínlẹ̀ Ondo tí yín mo ṣe láàárọ̀ yìí. Èmi náà ṣe tòǹdó. Nítorí wípé mo gbé ìpínlẹ̀ Ondo, mo gbé Ondo, kí n má sọ pé ìpínlẹ̀ Ondo nìkan, mo gbé ìlú Ondo, mo mú mi Ondo, mo jẹ oúnjẹ Ondo, mo kàwé lóǹdó, mo tún wá ríṣẹ́ lóǹdó, mo ṣe iṣẹ́ lóǹdó, iṣẹ́ tí mo tún wá ṣe ń bẹ̀ ló tún gbé mi débi pé olúwa rẹ̀ ń dèrò Àbújá. Ìwà gbọ́dọ̀ rí n tó jẹ́ tòǹdó kí n fọwọ́ yẹpẹrẹ mú un. NEPA àwa la ní nǹkan wa ní lóǹdó, ìjọba ló fún wa, ẹ má gbé kúrò lóǹdó, àwa ò gbà pé kẹ́ ẹ gbé NEPA kúrò lóǹdó. Ló kọ èmi ọba aláyé ti ìlú Ondo, ọba Victor Kíládéjọ, òun náà ni à ń sọ pé tó ẹ dákun ẹ má gbé NEPA, ẹ fi NEPA lẹ̀ fún wa. Ibùdókọ̀ NEPA ló wà yẹn, ẹ jẹ́ ó máa jayé ẹ̀ lọ bó ṣe wà òun. Ẹ sì rí i pé à ń ṣe dáadáa lórí ẹ̀, kò síjà kò síta, ẹ lè gbọ́ pọ́ mọ́ léèwé NEPA jà, ẹ lè gbọ́ pé àwọn òṣìṣẹ́ wọn ní nǹkan kan kọ́nú kọ́, ẹ lè gbọ́ pé wọ́n bá aráàlú fa nǹkan kan, aráàlú ò sì lè bá wọn fa nǹkan kan nítorí pé ààbò tó péye ń bẹ fáwọn ọmọ tí ń kàwé ń bẹ, ń bẹ fáwọn olùkọ́ wọn, ń bẹ fún gbogbo ohun tí ń bẹ ní inú ọgbà iléèwé òun. Ondo ló ní NEPA ló lóǹdó, ẹ fi NEPA lẹ̀ fún wa. Ẹ ṣeun.